gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ òyìnbó ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, mama sayimbo mbi. Kamari, mama sayimbo. Kamari, mama sayimbo mbi. Kamari, mama sayimbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masọ̀yìnbó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín ní báyìí o owó yín ni. ẹ fi wá. Kí lẹ wá nílò láti ṣe kẹ́ dá ìbéèrè mẹ́wàá kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá kẹ́ dẹ̀ mú òǹkà yín dáadáa ló bá tán kẹ́ máa gbé ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan lọ ṣùgbọ́n tẹ́ bá ṣì ìbéèrè kan àbí méjì àbí mẹ́ta kẹ́ wà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ lẹ́yìn ètò tẹ́ ẹ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá àá fún yín ní ìlọ́po owó méjì tẹ́ bá jẹ. ẹ ṣeun. ìyẹn dáa. ó dà bẹ́ẹ̀. tó bá ṣe pé ẹ ṣe àmúlùmálà èdè tó pọ̀ gan kẹ́ wà ní ẹgbẹ̀rún mẹ́wàá kẹ́ sì níbèrè ilẹ̀ àní kẹ́ máa mú lọ kẹ́ máa mẹ́gbẹ̀rún mẹ́wàá lọ ẹbí yẹn ṣe wọkọ̀. ká má jẹ gbèsè. kẹ́ má jẹ gbèsè ṣùgbọ́n tẹ́ bá yarí délẹ̀ tẹ́ ní mo fẹ́ dáhùn gbogbo ìbéèrè mi o tẹ́ bá ṣe ń dáhùn gbogbo ìbéèrè yín owó yín á tún máa gbé pẹ́ẹ́lí lọ sókè. ibi tó tún dùn sí iléeṣẹ́ kan àràmọ̀ǹdà tí wọ́n ń jẹ́ Remimatics Auto wọ́n wá sọ wípé tí ẹ bá lè parí ètò yìí pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan kẹ́ sì wà ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan tẹ́ fi parí ètò yìí wọ́n ti fún yín lọ́kọ̀ kan ọkọ̀ bọ̀gìnì. ó dáa. ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn ní ó ti yé yín bẹ́ẹ̀. ní kí ni. tí mo bá wá jẹ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan tó wá dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa. abala tẹ́ wà yìí àwọn iléeṣẹ́ Nigerian breweries àwọn ni wọ́n ṣe agbátẹrù ẹ̀ àwọn tí wọ́n ń pọn tí Goldberg wọ́n ní ká fún yín ní ẹ̀bùn yanturu lẹ́yìn ètò a máa ṣe yẹn. ó dáa kí ló kọ yín. orúkọ tèmi ni ọ̀gbẹ́ni Adékọ̀yà Adéníyì Olúwaṣẹ̀san. Adékọ̀yà Adéníyì Olúwaṣẹ̀san ọ̀gbẹ́ni níwájú. bẹ́ẹ̀ni. níbo lẹ ti wá. ìlú. orúkọ ìlú ni ẹ dárúkọ ẹ. Ìṣàrà. Ìṣàrà. bẹ́ẹ̀ni. nípínlẹ̀ Ògùn níjọba àríwá gúúsù. ìjọba kíni. Rẹ́mọ gúúsù. ìjọba Rẹ́mọ. bẹ́ẹ̀ni. ìjọba Rẹ́mọ. gúúsù. ìjọba Rẹ́mọ gúúsù. bẹ́ẹ̀ni. ṣé mo lè kọ sílẹ̀ fún yín. rárá ẹ̀yin sọ ìjọba Rẹ́mọ gúúsù kò sí nǹkan tó ń jẹ́ ìjọba Rẹ́mọ gúúsù. òyìnbó ni orúkọ yẹn. rárá. àdẹ̀wà lórí ètò máa sọ òyìnbó. ó yé mi. mo á sọ òyìnbó yẹn di Yorùbá. ní ìjọba Rẹ́mọ. kí ni ìtumọ̀ ìjọba Rẹ́mọ. Rẹ́mọ government. ẹ fi gúúsù sẹ́yìn Rẹ́mọ yẹn. South Rẹ́mọ government. ẹ fi àríwá sẹ́yìn Rẹ́mọ yẹn. North Rẹ́mọ. Rẹ́mọ ìtẹ̀sán ẹ. South. North. South. ìtúbẹ̀ láti ní. kí ni local government ní Yorùbá. ìjọba òbèlè. kò ń ṣe òbèlè ló ń pè. kí ni wọ́n ń pè. kò ń ṣèjọba àpapọ̀ kò ń ṣe ìpínlẹ̀ ìjọba ẹ̀tàmílólúbú. mo ti gbàgbé ìfòyà ti bá mi. àdẹ̀pẹ̀rẹ̀ alọ́rẹ̀ àtijọ́ ọ̀rẹ́ yín àtijọ́ wà ní rẹ̀. ó dáa ìjọba ìbílẹ̀. ẹ ṣeun. níbo lẹ ń gbé gangan náà. ìlú òyìnbó ni mò ń gbé. ṣé mo lè sọ lóyìnbó. orúkọ ni. ẹ lè fi ṣe mí léṣe. bẹ́ẹ̀ ni mi ò lè ṣe yín léṣe náà. Shamburg
Shamburg. bẹ́ẹ̀ni. Níbo ni Shamburg? Northwest suburb of Chicago. Ó dáa, ṣẹ́rí North West. Orúkọ ni. Rárá, North West. Ẹ ní sùúrù. North West. Orúkọ ni. Ẹ ní sùúrù kò ṣe orúkọ. Ṣebí ẹ̀yin jẹ́ mi ni mo dúró mo dẹ̀ béèrè pé òyìnbó ló fi sọ. Rárá, ẹ ní sùúrù ẹ la lọ́rọ̀ o. Ìyá mi, ẹ la lọ́rọ̀. Nígbà tẹ́ fẹ́ sọ Rẹ́mọ, ẹ sọ pé gúúsù àríwá eléyìí tó ní ẹ sọ yẹn o. Ẹ sọ pé nọ́ọ̀sì. Mo ń ṣọ́ra mi ni. Nísìnyí ẹ ṣọ́ra mọ́ ara ti sílẹ̀. Mo béèrè lọ́wọ́ yìí tó sọ. Ẹ lè sọ pé àríwá Chicago. Ẹ fi yá mi. Ìyá kí ni? Nígbà tí mi ò jáná. Torí pé ó lè fún yín ní ìgbà ẹ̀ẹ̀kan yẹn. Ó lè fún mi. Láti tètè. Tó bá lè fa àwọn kan o, ó rọrùn fọ́mọ ẹlòmíì. Mo dúpẹ́ tèmi o. Ọba alátẹ àánú. Ẹ má ṣe bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ tó. Not bẹ́ẹ̀ kò ṣe pé àyà má kò yí o. Mo dẹ̀ béèrè o. North West suburb. Mo béèrè o. North West suburb Chicago. Ẹlẹ́rìí mi mo béèrè o. Ọ̀gá bá mi yọ fìṣẹ́yọ̀ kan gbogbo ẹ̀ fìṣẹ́yọ̀ kan. Mo dẹ̀ béèrè o. Ẹ ní sùúrù, mo ní ká ẹ sọ orúkọ ìlú. Bó ṣe ń pè nìyẹn. Ẹ wò lórí ẹ̀rọ ayélujára. Ẹ ní sùúrù, ṣé North ní Yorùbá? Ṣé North ní Yorùbá? Ó ní. Àríwá àbí? Bẹ́ẹ̀ni. Ṣé South ní Yorùbá? Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ṣé Chicago ní Yorùbá? Kò ní Yorùbá. Ṣé suburb ní Yorùbá? Ó ní. Kí wá là ń sọ? Ẹ̀yin dá lè sọ gúúsù Rẹ́mọ ẹ sáfù yẹn eléjò di kíní kan. Ẹ kí n gbé ọkọ̀ bọ̀gìnì kúrò níbí. Ọkọ̀ kọ́. Ó dáa. Ó ti lọ, ọkọ̀ ti lọ. Sọ pé ó ti lọ. Má lọ bá wọn fọ́gò lálágbọ̀n. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣeun. Owó sì kì í síbẹ̀. Téèyàn bá ń ṣọmọ onínàkúnà ilé ètò ìdókòwò. Àbí? Ẹ̀kọ́ tí ẹ sọ. North West kìnnìkan Chicago. Ẹ pẹ̀lẹ́. Ó ń ja yín lára jẹ àbí? Ẹ ṣarajọ, ẹ ṣaragiri. Ó ti dòun báyìí. Ẹ jẹ́ kí n wò. 774 iye ìjọba ìbílẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Bẹ́ẹ̀. Ó yẹ sọ kí ni 774 ní Yorùbá? Kí ni 700? Kí n sọ òǹkà ẹ̀. Báwo mo ṣe máa wá jáde mi ò rí? Èje àti ẹ̀rin. Ní kí ni? Ṣùgbọ́n ó ní bí àwọn Yorùbá ṣe máa ń pè. Màá ní láti kọ́kọ́ kọ sílẹ̀ nù. Ó yá. Ọ̀rìnléní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin dín ní mẹ́fà. Ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin dín ní mẹ́fà. Kí ló sọ? Kí ni ọ̀rọ̀ Yorùbá fún nǹkan tó kọ sí ìbàdàn? Savannah. Bẹ́ẹ̀ni. Kí ló sọ? Kí ni ọ̀rọ̀ Yorùbá fún? Kí ni? Ẹ ta mi lólobú. Mi ò ta nǹkan kan. Mi ò kàn ta nǹkan kan. Ṣé ọ̀rọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ kọ́kọ́ gbọ́n ẹgbẹ̀ lọ́nà ẹgbẹ̀ kan yọ. Ẹgbẹ̀ lọ́nà ẹgbẹ̀ kan. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Nǹkan tí wọ́n parí. Rárá o. Ẹgbẹ̀lẹ́gbẹ̀. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Ẹ ta mi lólobú ẹjọ́. Kò sí ṣe bí ọ̀rọ̀ kan ni. Kò sí tó bá jẹ́ òwe ńsìn àbí tó bá já kan lo èdè àbí tó bá jẹ́ a lè máa ta yín lójú ṣùgbọ́n eléyìí ọ̀rọ̀ kan ni tẹ́ ẹ bá mọ̀ ẹ mọ̀. Ibi ìgbafẹ́. Ibi ìgbafẹ́ ni Savannah. Tí eruku ti máa fẹ́ la níbi Dubai yẹn. Tàbí kó máa fẹ́ ọ̀dàn.
ọ̀dàn. Ó ti pẹ́ tí mo ti gbọ́ gbẹ̀yìn. ṣùgbọ́n ẹ mọ̀. Kí n má parọ́. Kẹ fún mi ní wákàtí kan mi ò lè rántí. Ọlọ́run ló ṣe ń dá tètè gbọ́n yọ. Kí ló dé? Ta ni mo ṣẹ̀? Kí lẹ̀ ṣẹ̀ mí? Ta ni mo ṣẹ̀? Kí lẹ̀ ṣẹ̀ mí? Ta ni mo ṣẹ̀? Jẹ́ kí n wò. Owó yẹn tẹ̀ ni mo tẹ̀ ṣe kankan wò náà. Kò 781. Kí ni 781 ní Yorùbá? Ìdásọ́lẹ̀ nǹkan. Ọ̀rìnlé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rinlélọ́kan. Parí òwe Yorùbá yìí. Dòdò mí. Àràkún. Láṣọ. Gbági. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ yẹn rí? Ṣé ti gbọ́ rí? Àràkún láṣọ gbági. Ẹ tí gbọ́ rí? Àràkún láṣọ gbági. Kí ni gbági? Ẹ lè mọ òwe yẹn nígbà yẹn. Gbági wà ní Ìbàdàn. Wọ́n máa ń taṣọ níbẹ̀. Àràkún láṣọ gbági. Ẹni tí ò bá lówó lè ṣòkòwò. Bẹ́ẹ̀ ṣe sọ pẹ̀lú ìkìmí. Ẹ dúró. Ó yẹ ta mi lólobú. Ẹṣin tó bá ti dóbi òwe máa ta mi lólobú. Aṣọ ni wọ́n ń tà ní gbági. Bẹ́ẹ̀ni. Àràkún ni aṣọ gbági. Ó ní parí. Àràkún láṣọ gbági. Ó túmọ̀ sí pé tó bá lọ sí gbági o máa ra aṣọ tó máa pọ̀ dáadáa. Aṣọ ló ń tà níbẹ̀. Àràkún láṣọ gbági. Òwe kẹ̀rẹ́ ó máa lọ sí ìdàkejì ẹ̀. Mi ò mọ̀. Ẹ mọ̀. Àràkún láṣọ gbági. Aṣọ là á rà lọ́bẹ̀. Aṣọ là ń wọ̀ lọ síbẹ̀. Àràkún ni kò séèyàn tó lè rìn òwò lọ sí gbági lọ raṣọ. Bẹ́ẹ̀ni. Nígbà tí wọ́n ṣe pé ó ń lágànná. Ó yé yín. Báwo lòwe yẹn ṣe yé yín sí? Ṣé tí má gbà ẹ máa fún mi? Báwo ló ṣe yé yín sí? Ó yé mi sí pé àràkún láṣọ gbági. Aṣọ là ń wọ̀ lọ síbẹ̀. Téèyàn bá lọ kò síbi tí èèyàn tẹ̀ ìfẹ́ lọ nílé ayé yìí láì ṣe pé èèyàn máa wọṣọ. Èèyàn ṣáà lè rin owó. Kó tó lọ síbẹ̀ wà á ti láṣọ lọ́wọ́. Báwo lára ṣe lè lò? Ọ̀nà wo là ń gbà lò? Ọ̀nà tá ń gbà lò ni wípé bóyá mo lè fẹ́ sọ fún èèyàn kan wípé tó bá fẹ́ ṣe okòwò o máa nílò owó láti lè ṣe okòwò. Tó o bá lówó o ò lè ṣokòwò. Àwọn Yorùbá máa tún wá sọ wípé olówó ló lówó. Ò ń wá owó ṣùgbọ́n o nídìí owó. Bá mi yọ nídìí rẹ̀. Ó sì gan pa. Olófòfò kò lọ jù báyìí lọ. Àràkún láṣọ gbági. Aṣọ là á wọ̀ lọ láti raṣọ ń bẹ̀ ẹ́ ní sùúrù. Báyìí tí ẹ bá wá síbí nísìnyí. Kẹ́ ní ẹ fẹ́ wá fún mi ní omi. Bóyá ẹ fẹ́ fún mi ní òkè yẹn, bá mi yọ òkè yẹn. Mo ní bẹ́ẹ̀ ni. Ṣé ẹ gbọ́? Bẹ́ẹ̀ ni mo sọ o. Àbí olófòfò. Bẹ́ẹ̀ ni o. Yọ̀dà mo ti gbọ́. Ẹ fẹ́ mú mi ni? Bẹ́ẹ̀ ni. Nísìnyí omi wà ń bí. Ẹ wá síbí. Ẹ wá fẹ́ wá fún mi lómi. Àbí mo béèrè omi lọ́wọ́ yín. Ẹ mọ̀ pé bí ò kọ̀ sí lọ́wọ́ mi, ẹ mọ̀ pé mo lówó láti ra omi. Ó yé yín? Kẹ́ wá fẹ́ máa fomi bá mi tákà. Kẹ́ fẹ́ máa ọ̀gá. Àràkún láṣọ gbági o. Bẹ́ẹ̀ni. Ó wà ńlẹ̀. Mo ní a kàn ń yọ̀ síra wa lọ́rùn ni. Ó ti yé mi. Àti wípé èèyàn tó ní nǹkan ẹ lè fi ṣẹ̀fẹ̀ gan. Bóyá èèyàn tó lọ́kọ̀ tó wá ra ọkọ̀ míì àbí tó tún wá gbọ́kọ̀ míì fún. Àràkún láṣọ gbági ọ̀gá o. Wọ́n tún ti bẹ́ mi. Ìmíì tún ti yọ o.
àbẹ́yàn tó níyàwó. èmi ò lọ́wọ́ sí mi ò sí ń bẹ̀ o. Ó dà èyí ẹ̀ ó ṣàràkú láṣọ gbági o. Ojú ń ṣe wá le. ẹjọ eré ní í ṣe o. Eré la wá ṣe a ò bá ti ìjà wa ò bá mi parẹ́ wọ́n ṣe. Eré la wá ṣe a ò bá kí ló ṣe. Mo rò pé wọ́n ti parẹ́ tẹ́lẹ̀ ni. Rárá àwọn pa ti nídìí. Ẹ wá sọ nídìí. Ó dà. Ó yá. Pa òwe méjì tó ní igi nínú. Tó ní igi nínú. Ẹ sọ kíní fún mi. Òǹkà. Ọ̀rìnlé ní ẹgbẹ̀rin lé nìkan. Ó yá. Pa òwe méje kì í ṣe méjì ṣe ẹ̀rù gbá. Mo ní kí n fi lọ yín wò ni. Ìlọkílọ nìyẹn o. Gbogbo má gùn mí lójú. Òkèrè láti lọ ẹ fi lọ mí wò. Ẹ tún sọ. Arúwé o. Igi arúwé. Ẹni bẹ́gi lójú igi arúwé. Tẹni bẹ́gi lójú igi arúwé ó di méjì. Ẹ ká máa bá lọ bẹ́ẹ̀. Bá lọ síbo ẹni bá lọ ló bá kú àbí. Ó yá. Ṣé mo pé igi àràbà bámúbámù. Jìgìjìgì. Tígi bá lówó lugi. Bẹ́ẹ̀ni. Ẹ fẹ́ yọkan sí máa fún yín. Ṣé mọ̀ pé láyé. Ṣé ìyàwó mi lè ràn mí lọ́wọ́? Ṣé ẹ lè fẹ́ ràn wọ́n lọ́wọ́? Ẹ̀yin gò mọ́. Igi wọ́rọ́kọ́ ti dà lóru. Ọ̀rọ̀ nìyẹn. Ẹ jẹ́ kí n ronú sí i. Lọ́bọ̀ ṣe ń yọ ọ́ kí o fẹ́ yapa kan. Ẹ ṣeun. Ìrọ̀rùn igi ni ọ̀rọ̀ ẹyẹ. Ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ẹ ṣeun. Òǹkà ọ̀rìnlélẹ́gbẹ̀rin lé ní mẹ́ta. 883. Bẹ́ẹ̀ni. Kí ni Yorùbá ń pè ní mi re mi do mi do mi oríkèríkè oríkèríkè jẹ́ bí egungun mi ṣe wà yìí ibi táwọn méjì ti jọ papọ̀ oríkèríkè ló wà ń bẹ tó ń jẹ́ kó máa yọ̀ kó máa lọ bọ̀ bẹ́ẹ̀ni alálọ̀bọ̀ ṣé tọwọ́ nìkan ni ó lè wà lẹ́sẹ̀ ibi tí egungun méjì bá ti pàdé ara wọn. Bẹ́ẹ̀ni. Òǹkà ọ̀rìnlélẹ́gbẹ̀rin lé ní mẹ́rin. Ọ̀rìnlélẹ́gbẹ̀rin lé ní mẹ́rin. Bẹ́ẹ̀ni. Ẹ dúró ná ọdún mélòó lè tẹ́ ti wà ní Chicago ní South. Bí ọdún mẹ́wàá báyìí. Ọdún mẹ́wàá. Bẹ́ẹ̀ni. Ọmọ ọdún mẹ́wàá ti máa bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́. Bẹ́ẹ̀ni. O ti máa bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ àbí o ti fẹ́ parí alákọ̀ọ́bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni. Ó yá ẹ tẹ̀síwájú. Ó ní sọ àkànlò èdè mẹ́rin tí a lè fi túfọ̀
ẹni tí ó kú ní ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá sọ wípé ọ̀gbẹ́ni yẹn ti ta tèrò nípa. Ó ta tèrò nípa. Ó filẹ̀ ṣaṣọ bora. Ó filẹ̀ ṣaṣọ bora. Ẹ̀bọra bọ́ láṣọ. Ó dẹni ilẹ̀. Ó dẹni ilẹ̀. Ó dẹni àgbégbìn. Ó dẹni àgbégbìn. Ẹ fún mi lówó sí. Márùn ni mo fún yín o. Wọ́n o. Mo ní márùn ni mo fún yín o. Ẹ ṣeun. Ọ̀rìnléní ẹgbẹ̀rin lé ní méjì. 882. Ó ní dárúkọ orílẹ̀-èdè márùn-ún ní àgbáyé tí wọ́n ní ẹ̀yà tí wọ́n ń sọ èdè Yorùbá. Tí wọ́n ti ń sọ èdè Yorùbá. Òyìnbó ni o. Rárá, orúkọ ibi a lè máa fi Yorùbá pè é kì í ṣe òyìnbó ni. Brazil. Brazil, ṣé òyìnbó ni Brazil ni? Portugal. Portugal. Bẹ́ẹ̀ni. Àwọn ìlú tí wọ́n ti ní ibùsọ̀ ẹrú láyé ìgbà yẹn ni àwọn Yorùbá máa ń jókòó sí. A ní ní Brazil, a ní ní Portugal. Ṣé ọ̀nà dárúkọ ìlú wa yìí? Báwo lè ṣe máa dárúkọ? Ẹ sọ pé orílẹ̀-èdè márùn-ún ní àgbáyé. Yàtọ̀ sí Nàìjíríà. Kò sí nínú ìbéèrè. Èmi ni mo wá sọ bẹ́ẹ̀ sìn. Báwo lè ṣe máa. Ẹ ti ká mi, ẹ ti ká mi. Dárúkọ. Méjì lẹ sì dárúkọ. Ẹ mo fẹ́ tún ìbéèrè yẹn kà ní. Kí lẹ tí wọ́n tún kà fún? Àìgbọ́fálà wòkè. Ìgbà tí mo wà nílé ìwé. A máa ń kọ fárá sókè o. Tá a bá ti gbọ́ fà máa wòkè báyìí. Ó ti wà ń bẹ̀. Kí lorúkọ ilé ẹ̀kọ́ tẹ́ lọ? Mi ò rántí mọ́. Ó yá, ẹ ti sọ Brazil, ẹ ti sọ Portugal. Tí wọ́n ní ẹ̀yà tí wọ́n ń sọ èdè Yorùbá. Ó yá, báyìí. Ẹ dúró, ẹ dúró. Olófòfò ràn mí lọ́wọ́. Àwọn tó súnmọ́ wa. Ní ìsàlẹ̀ àbókè, abẹ́gbẹ́ ọ̀tún, abẹ́gbẹ́ òsì. Ẹgbẹ́ òsì. Ghana. Ghana ni. Wọ́n ní ìyá wọn ní. Yẹ́ ẹ̀yẹn bá mi yọ yẹ́ ẹ̀yẹn. Ẹ pẹ̀lẹ́, èmi gan ó dùn mí. Ghana. Ó kẹyọ kan. Ó kù méjì. Benin. Benin. Àti Togo. Ẹnu mi kó máa pa mí o. Ẹnu mi ra kó bá mi. Ẹnu mi ra kó bá mi. Ẹ̀jẹ̀ ẹlẹ́jọ́ máa rọ̀. Kí ayín kan ya mú mi yá. Nígbì ọ̀rọ̀ bá gbẹ̀yìn yọ. Kí ayín kí n yàrá tẹnu mi. Ẹnu mi ra kó bá mi. Ìbéèrè lè fẹ́ pàkàsọ èjì ẹ̀sán àti èjì. Kí ló sọ? Màá wá fẹ́ pè súnmọ́ èyí tó súnmọ́ ó máa jẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀sán-dín-ní-mẹ́jọ. Ẹgbẹ̀sán-dín-ní-mẹ́jọ. Ẹgbẹ̀sán-dín-ní-mẹ́jọ. Ẹ jẹ́ n wò. 892. Ṣé mo gbà? Ẹgbẹ̀sán. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún-dín-ní-mẹ́jọ. Kí ni Yorùbá ń pè ní gẹrígẹrí yàtọ̀ sí gẹrígẹrí? Kí ni? Atóríṣe. Atóríṣe ooo. Wọ́n tún máa ń pè ní atóríṣe. Orí mi ò gbọ́dọ̀ burú o. Bẹ́ẹ̀. Alábẹ́ orí. Alábẹ́ orí. Alábẹ́ orí jọ̀ọ́ má bẹ̀rí mi. Kí ni bàbá yàtọ̀ sí gẹrígẹrí? Yóbóró yóbó ń sìn,
àwọn bèbí fẹ́ bẹ́ẹ̀ jó gbéra nílẹ̀ kó dìde ìṣọ̀lá mi là ń ké sí ọmọ gẹ̀rígẹ̀rí yóò bọ́rọ̀ mi yóò bó ń sìn yóò bẹ́ẹ̀ Sandoka wọ́n play bẹ́ẹ̀. mo ń tẹ́tí mi sílẹ̀ wọ́n ṣe báwo ni lè ṣe àṣetọ́ ojú tì wọ́n bàbá ọṣẹ́ ẹ mú rin yẹn Sandoka oblé bá mi yọ onígbàjámọ̀. mo mọ ẹ fún mi láyè mo ń ronú sí ni mo ń ronú sí ni mo ń ronú sí ni mo dẹ̀ mọ̀ mo ń ronú sí ni tẹ bá rántí pé mo díjú mi mo fẹ́ kọ̀ọ̀kan sílẹ̀ mo mọ̀ ẹ fún mi láyè ni ọwọ́ yín ti yá jù ẹ fún mi láyè. ó yá kí ni. ìbéèrè èje. ẹjọ èje àti èje. Kí ló wá sọ. ó sọ pé parí. ẹjọ èje àti èje ẹ ti fẹ́ lówó àbí báwo kí ni èdè wọn yẹn. mo fi ẹ fẹ́ lọ̀ mí wò ẹjọ èje àti. ọ̀rìnléní ẹgbẹ̀rin-dín-ní-mẹ́ta. ọ̀rìnlélẹ́gbẹ̀rin-dín-mẹ́ta. parí òwe Yorùbá yìí. Iná kọ́ ni kí. Iná. Ok. Dáni yọ òkè. ẹ mọ̀ ọ́ tó máa ń pa mí lẹ́rìn wọ́n ṣe máa wàrú ara wọn. ó bá mi lójijì. ó já mi lára jẹ ó dùn mí ok yẹn dùn mí. Iná kọ́ ni kí owó tán. Iná kọ́ ni kówó tán. Ẹ parí ẹ̀. Iná kò ní kówó tán. Ó dáa. Tẹ́ bá ní kọ́ ni kówó tán náà. Iná kò ní kí owó tán. Iná. Ṣé mo lè sọ nǹkan tó túmọ̀ sí? Ẹ parí òwò. Ẹ ta mi lólobó. Kí ni mo fẹ́ ta? Ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú ọmọ tí ò níyà. Èmi gan ò ní bàbá. Ó dáa, ẹ ṣàánú ọmọ tí ò níyà tí ò ní bàbá. Èmi ò sí ní ìpele yẹn o. Mo níyà mo ní bàbá. Ẹ ṣàánú àwa. Ẹni tí ó ṣàánú mi tètè rán sí mi. Ẹni tí ó ṣàánú mi tètè rán sí mi. Ibi tẹ́nìkan ṣe dé o. Òye. Ibi tẹ́nìkan ṣe dé tó ló ti sú mi o. Tó ní mo jáwọ́ pé mo ní bùkátà tèmi ni bàbá lókè bá parí iṣẹ́ yẹn o. Ọmọdé yìí ò mọ̀nà. Ọmọ sì mọ̀nà débi òun rè yìí o. Àwọn wà lọ́nà. Mo ń kọrin yẹn ni. Orin Saheed Òṣùpá ni. Àwọn ló máa ń kọ́ wa lé àwọn Yorùbá ìjìnlẹ̀. Kò ní kí owó tán. Iná kéèyàn máa náwó kéèyàn jẹ bújẹbù dànù kò ní kówó tán. Bá wà ńlẹ̀ ó wà ńlẹ̀. Ó wà ńlẹ̀ ẹ wá parí ẹ̀. Iná ò ní kówó tán. Ṣé kí n parí ẹ̀ tí. Ẹ má ti parí ẹ̀. Iná ò ní kówó tán. Ẹni tó bá lówó lọ́wọ́. Bọ́mọdé bá lówó lọ́wọ́ ẹ jẹ́ á pọ́nlé. Bó ṣàgbàlagbà ẹ jẹ́ ká mọ iyì rẹ̀. Ahun. Ahun ò ní kí. Ẹni tí ò lówó lọ́wọ́ kó lówó sí. Ó dà mo máa fún yín. Iná ò ní kówó tán. Ahun ò ní kówó pọ̀ sí. Bẹ́ẹ̀ni ẹ ṣeun. Ṣóye yín iná ò ní kówó tán torí tẹ bá ń ṣe kò ní kí owó tán tó bá níbi tí ẹ ń ṣiṣẹ́ ẹ ń pawó ẹ ń fowó ṣoore ẹ ń fowó ṣàánú. Ahun tó kọ̀ kó síbì kan kò ní kówó yẹn pọ̀ sí o. Bẹ́ẹ̀ni. Torí owó yẹn ò bí sí ó ṣàwọn àbẹ̀ kí àwọn ilé ìfowópamọ́ gan má tún máa yọ lórí tèrè èjì tèrè. Ẹ ṣeun. Mo kàn mọ́mọ́ fún yín ni. Ẹ ṣeun. Ìbéèrè kìlò nìyẹn.
Ó kù mẹ́ta. Mo ti ti rájì lulẹ̀. Ṣé ó ti tán ni? Ó kù méjì. Ó kù méjì. Bẹ́ẹ̀ni. Ó yá tẹ̀síwájú. Àwọn òyìnbó yẹn ló kó bá mi. Parí òwe Yorùbá yìí. Bẹ́ẹ̀ni. Òótọ́ ni. Mo torí ẹ̀gàn. Mo ní ẹgbẹ̀rún ọ̀rẹ́. Mo torí ẹ̀gàn mo ní ẹgbẹ̀rún ọ̀rẹ́ àbí ẹgbẹ̀rin ọ̀rẹ́. Ṣé mo lè sọ ìtumọ̀? Ó yẹ sọ. Ó túmọ̀ wípé èèyàn tí ò fẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ sóhun tàbí máa sọ̀rọ̀ bá mi yọ̀ ọ́ yẹn. Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ̀kan yẹn ẹ waro ni báyìí ó ti di kẹ́ fi ṣe jangilo fà. Ó dáa, mo torí ẹ̀gàn mo ní ẹgbẹ̀rin ọ̀rẹ́. Ẹni ẹ fẹ́ jẹ́ kí ó fẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó máa gbọ́ ọ̀rọ̀ láti ibi oríṣiríṣi wá máa sọ fóun tó bá sọ̀rọ̀ lẹ́yìn ìgbà mi yọ ká máa sọ fún òye. Bí irinwó bá bú ni irinwó àyìn ni. Mo torí ẹ̀gàn. Ó kì í síbẹ̀. Mo ní ẹgbẹ̀rin ọ̀rẹ́. Tí irinwó tó bá bú ni irinwó àyìn ni. Ìyẹn túmọ̀ sí wípé ká má máa wo ẹ̀gàn. Torí ẹni tó sọ pé adégún wọ́n lè sọ pé adé ògùn mọ́. Tí wọ́n bá ń gbóríyìn fún yín àwọn tó ń sọ pé bàbá rere bàbá kẹ̀ tó bá dọ̀la wọ́n lè sọ pé àwọn orílẹ̀ àfífìlà pérín ọjọ́ kan ní níyì mọ́. Èèyàn tó mú fìlà tó kọ̀ fi fìlà báyìí kó fi pẹ́ irin. Ọjọ́ kejì àyàn máa sá fún un. Wọ́n ní ibo ló ń lọ. Mò ń lọ sílé ilé bàbá tó fi fìlà pérín. Ó kọjá ní èèyàn tó lè fi fìlà pérín kí ló máa fi pe èèyàn? Ọ̀fọ̀ akọni lulẹ̀. Mo torí ẹ̀gàn mo lẹ́gbẹ̀rin ọ̀rẹ́ bí torí bí irunwó bá yin ni irunwó. Ẹ jẹ́ kí lè rọrùn. Èyí tó gbẹ̀yìn náà ni ẹ jẹ́ wò. Pa òwe márùn-ún. Tó ní eku nínú. Ó dáa. Ṣé mọ̀ pé a fi ṣé kí fi lẹ́yọ̀ kan? Bẹ́jọ ẹ fún mi. Kàkà kíkú má jẹ sèse. A fi ṣàwàdà nù ó dé ní. Ó kù mẹ́rin. Eku ilé. Èkúté lè paramọ́ ológìní tàgòdè. Bẹ́ẹ̀ni. Rárá ìṣòwe. Kí wá ni? Ọ̀rọ̀. Ó dáa. Bí ọwọ́ tọwọ́ eku bá ṣe kéré sí ló ṣe fi ń bọ́jú. Bó ṣe mọ ló ṣe fi bọ́jú ó di méjì. Ẹni bá ń lé eku kó máa sáré. Tẹ́ bá wo bẹ̀ ẹni bá ń léku kó máa sáré bó ṣe rárá yé ní rárá. Mo máa rántí. Ẹni bá tẹ́ bá sáré. Tẹ́ bá Ó
olófòfò farabalẹ̀. kò sí ara tó fẹ́ fi balẹ̀. màá fún ẹ ní ìdá mẹ́wàá owó yẹn. ẹ bá lékun méjì. àpòfò. dẹ mo ń gbìyànjú láti rántí olófò tẹ̀ fún mi ní àsìkò. kódà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lédùmarè tó jẹ́ kí a ṣètò. èmi dúpẹ́ lọ́wọ́ Lédùmarè tó jẹ́ kí n jẹ gbèsè kúrò níbí. wọ́n gbìyànjú 20,000. adúpẹ́ gan ni pé ẹ wá sórí ètò lénìí. adúpẹ́ gan ni pé ẹ wá sórí ètò lénìí. gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé a ní ẹ̀bùn bá mi gbé sókè. a sọ pé eléyìí ọmọlúàbí látọ̀dọ̀ àwọn goldberg wọ́n ní ká gbé fún yín. eléyìí tọmọlúàbí ni o. adúpẹ́ o. ká má máa mú para o. eléyìí náà wọ́n ní kẹ́ fi eléyìí ẹ máa fi mú mi. ó dà ṣé mo lè fi mú. bẹ́ẹ̀ ni ẹ lè fi mú ìwé wà ń bí fún yín tìyàwó yín náà máa wà ń bẹ̀ wọ́n máa fún ọ̀rẹ́ yín náà. àbúrò yín lẹ́yọ̀ ìyá ọ̀rẹ́ náà lẹ jẹ́. ẹ ṣeun. ṣé bí ẹlẹ́ẹ̀jọ wá ṣé bí ẹlẹ́ẹ̀jọ ẹ̀jẹ̀ ti jọ wá báyìí. ó dáa ẹjọ tẹ bá máa padà sí south kìdí suburb. ṣé ètò ti parí. kò tí ì parí o south suburb Chicago. ẹ máa gúnlẹ̀ ayọ̀ àdélébáre àrìnàkórè àkóyá ibi o láṣẹ Èdùmàrè ẹ dẹ̀ máa rántí ilé o. àwọn èèyàn wà níbi tí wọ́n nílò ìrànlọ́wọ́ bó jẹ́ èèyàn kan lẹ ní àbí méjì kẹ́ ràn wọ́n lọ́wọ́ láti lọ àgàgà àwọn ọ̀dọ́ láti lè lọ sílé ẹ̀kọ́ ẹ nílò láti mọ̀ wọ́n lọ tààrà tẹ́ bá ṣàtìrí pé wọ́n nílò ìrànlọ́wọ́ torí ọmọ tá a bá tọ́ báyìí wọ́n máa tá a bá tọ́ náà máa bára kò kàn ṣe yẹn ṣebí ìyẹn ó bá òbí wí ṣùgbọ́n ọmọ tá a bá tọ́ ló máa dààmú ọmọ tá a bá tọ́ tó bá yá àwa lè má sí ń bí ó yé yín ọmọ tá a bá tọ́ ó máa dààmú ọmọ tá a bá tọ́ ká wá ṣe pé tiwa nìkan ká roko sọ́dọ̀ ara wa nìkan kó jẹ́ àwọn ọmọ wa nìkan la tọ́ àwọn ọmọ tó wà níta yẹn wọn ò ní jẹ́ káwọn jù wá sùn bó jẹ́ ọmọ kan bó jẹ́ méjì nílé láàyíká nígbà tí mo wà ń kékeré ìyá Sàlámọ́ ó dà kó dẹ̀ bímọ ní ó yá kí n bo ni ọmọ ẹ̀yàn gan wà gan báyìí. a ti ń ṣe ọmọ tó bá ti já fáfá a máa ń gbìyànjú. bẹ́ẹ̀ ni mo mọ̀ ọmọ tó bá ṣípá là gbé àwọn míì wọ́n ní ṣípá ìjọ ẹ bá ń ṣíwá wọn sókè. ṣé mo wí pé èèyàn lè fi agídí mú ẹṣin lọ sódò èèyàn lè fi agídí mú. kì í ṣe gbogbo ẹṣin kì í ṣe gbogbo àwọn ẹṣin kan wà náà tó jẹ́ wípé wọ́n sì wà lórí tó jẹ́ wípé tẹ bá fọgbọ́n mú wọn wọ́n á mú mi ẹjọ tàbá wò bẹ́ẹ̀ àní tó bá jọ ọmọ wa ńkọ́. bẹ́ẹ̀ Ọlọ́run á fún wa ṣe. Oye yìí Ọlọ́run á fún yín ṣe Ọlọ́run á fún yín ṣe Ọlọ́run á fún yín ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Èdùmàrè tó jẹ́ kí a tún ṣètò lénìí ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ a tún ti ṣètò ní o ó tún máa fún wa láǹfààní láti tún ṣe ti ẹ̀mí tẹ́ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́ wa lórí ètò yìí ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi ń wò wá ní sáà yìí orúkọ mi ò yípadà Ọlálékàn lórúkọ mi Èjì Ọba ní mí ọmọ Òlálẹ̀ ọmọ ajígbàgbà orin arégbèjì sọ̀dọ̀ fi roko arégbèdọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédèjì ọba kó tó dìgbà mí ire o pùm. èdè yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, ma sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, ma sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ma sẹ́yìn bo, ma ṣe sẹ́yìn bo. Kálejò máa lo èdè mi ni ó sọ. Ma sẹ́yìn bo, ma ṣe sẹ́yìn bo.